ṣe ti gbọ́ pé ọmọlájà sọ́jọ́ ìbí ó ṣe ti gbọ́ pé ọmọlájà ti lé lọ́dún. a ti gbọ́ mo ti gbọ́ a ti gbọ́ mo ti gbọ́ mo mọ̀ pé ní lọ́jọ́ kan pàtàkì ọjọ́ karùn-ún oṣù karùn-ún tí a bí ọmọlájà Samson sáyé ẹ pé kí n gbọ́ ọmọlájà Samson òbé ọlọ́jọ́ ìbí tòní wà pẹ́ láyé. òkú ọdún àṣẹ ìṣàmọ́dún wà pẹ́ láyé o. òkú ọdún àṣẹ ìṣàmọ́dún wà pẹ́ láyé. òkú ọdún ọjọ́ ńlá lóní jẹ́ o. ọjọ́ karùn-ún oṣù karùn-ún tàbí Samson sáyé o. ọmọ Àkúrẹ́ ọmọ olóyè mẹ́kùn gbéra nílẹ̀ kò dìde. Samson ọmọlájà òbé ni mò ń ké sí gbéra nílẹ̀ kò dìde ọdún ẹ̀ ló wọlé dé wẹ́rẹ́. òjòjò ní sọ́wọ́ kọ́ máa lè nàjà kókókó lárọ̀ ọ̀tá lé ọmọlájà o. Samson òbé o. mo pè ọ́ sọ́wọ́ mo pè ọ́ sọ́mọ mo pè ọ́ tòótá ikú tí ṣe balẹ̀ ọ̀rọ̀ ó yá gbéra nílẹ̀ kò dìde. ọmọlájà ọmọ Àkúrẹ́ ọmọ olóyè mẹ́kùn o. ọmọlájà ọmọ Àkúrẹ́ ọmọ olóyè mẹ́kùn o wà pẹ́ láyé. Àkúrẹ́ ògo Àkúrẹ́ òye mẹ́kùn o. ọmọlájà ọmọ Àkúrẹ́ o. Àkúrẹ́ ògo Àkúrẹ́ òye mẹ́kùn o. Àkúrẹ́ ògo Àkúrẹ́ òye mẹ́kùn. Àkúrẹ́ ògo Àkúrẹ́ òye mẹ́kùn o. ọmọ Àkúrẹ́ ọmọ olóyè mẹ́kùn ọmọ Àkúrẹ́ o. mo dé sí Ọlọ́run kàtìlá Àkúrẹ́ nílé bàbá tó bí ọlọ́mọ Àkúrẹ́ olóyè mẹ́kùn. ọmọ amúdà sílẹ̀ mọ́gbọ́ ẹnu tún ní í ṣe. ọmọkùnrin Àkúrẹ́ tó kọ́kọ́ bá gàdá péré nínú ilé àwọn bàbá rẹ̀. ọmọbìnrin Àkúrẹ́ tó rògbò bó sì ló pẹ́ fún nínú ilé àwọn bàbá tó bí ọlọ́mọ. ńlẹ́ o ọmọ mọ́jọ pé wùrà kẹ́ni ọba má bà wé sísì rẹ̀ lọ. òsì kì í tọ́ mà Àkúrẹ́ o. òsì kì í tàkúrẹ́ kó má láṣọ àlà o. alẹ́ yẹ mi lórí òkè. Àkúrẹ́ lómi méjì àpèjèjì làálà. aláṣẹ bẹ́ẹ̀ odò mi. ọmọlájà méjì kan àná o. ọmọlájà méjì kan àná o. lọ́kàn ṣoṣo. ọmọ ẹkùn tó ń fi torítorí ọmọ ẹkùn tó ń fi tìrùtìrù. ọmọ ẹkùn pẹ́rọ nìkan dẹ́jẹ́. òrẹ́ ọmọ Àkúrẹ́ ọmọ olóyè mẹ́kùn. ọmọ amúdalẹ̀ mọ́gbọ́ ẹnu pani ọmọ amúdalẹ̀ mọ́gbọ́ ẹnu tún ní í ṣe. ọmọ wọ́ mẹ́kùn. ọmọ ẹlẹ́yìn kùlẹ̀ àdéwúre. òṣàjẹ́ ńlá bí onílé yó. ọmọlájà ọmọ Àkúrẹ́ ọmọ olóyè mẹ́kùn o wà pẹ́ láyé. Samson o. ọmọlájà ọmọ Àkúrẹ́ ọmọ olóyè mẹ́kùn o wà ṣàmọ́dún. ọmọlájà Samson òbé o. òní lọ́jọ́ ìbí rẹ̀ ọjọ́ ayọ̀ rẹ̀ ló wọlé dé wẹ́rẹ́. Abímbọ́lá ọmọ Ìbàdàn lé Olúyọ̀lé ọmọ àfi ìkara ń fọ́rí mu ló rán mi wá. ó wí pé òkú ọdún òkú ọdún òkú ọdún òkú ọdún wá ṣe ìṣàmọ́dún wá pẹ́ láyé. òkú ọdún òkú ọdún òkú ọdún òkú ọdún òkú ọdún wá ṣe ìṣàmọ́dún wá pẹ́ lé ayé. ẹ̀mí rẹ̀ yá ṣe púpọ̀ ọdún láyé. ẹ̀mí rẹ̀ yá ṣe púpọ̀ ọdún láyé. ẹ̀mí rẹ̀ yá ṣe púpọ̀ ọdún láyé. oṣọdún ọdún yóò wá ṣe 100. ẹ̀mí rẹ̀ yá ṣe púpọ̀ ọdún láyé. olówó orí Ọláyínká o. ọkọ Ọláyínká wá mọ̀ gbọ̀dúndùn ẹnu mi. bàbá yọ̀tọ̀ mi dé o. bàbá mo tún ráyọ̀ bàbá Bólúwa tí ì fẹ́. bàbá Olúwa ṣe kẹ́mi bàbá Olúwa jọ mí lójú. lágbára Ọlọ́run ọbẹ̀ yìí kò ní jáse mọ́. lágbára Ọlọ́run ọba wa ṣe púpọ̀ wọdún lé ayé. ọmọlájà Samson nílùú Canada lágbára Ọlọ́run ọba wa kórè kò dé
délé. Alájà Abímbọ́lá ní Canada ọ̀rẹ́ rẹ̀ lónìí wá mọ̀ pọ́n lé oní wá mọ̀ kí ọkọ̀ ọdún kú yé dùn ó ní happy birthday to you o. ọlọ́jọ́ ibi ìtò ní Alájà Abímbọ́lá lónìí wá mọ̀ kí ọkọ̀ orí rẹ̀ ó mọ̀ wọ́n. ọmọ alájà Samson òbẹ́ o. ó yẹ wọ́n mọ̀ kí ó délé ìyá tó bí ọlọ́mọ ìjà rẹ̀ nílé. Obakemi Akéwì mo dé sí ọlọ́run kan ti lọ. ọmọ sanwó lé yìí o. ọmọ ìjà rẹ̀ o. ọmọ eléwé òbí ìkọmọrajo fi ọmọ olóbì méjì takọtabo. ọmọ olómi àjòjì kò gbọ́dọ̀ wẹsẹ̀ àjòjì tó bá wẹsẹ̀ níbẹ̀ adẹni ẹbọra. ọmọ àríjà sọ̀rọ̀ atọ́kùnrin àtọ́bìnrin ìjà rẹ̀ tí ó bá lè jà lóye ọ̀lẹ. ọmọ là ń kó dọ́gba èyí tí ò bá dọ́gba ní ibẹ̀ ṣe bọ́ba ní korú wọn. ọmọ àfọ̀túnjó gángan ọmọ àfòsíjó gbẹ̀dù. ọmọ ògúlù tún balẹ̀ fọ́yẹ̀ kẹ̀kánú ògo. ọmọ ògúlù tún balẹ̀ fọ́yẹ̀ ríẹ̀rí o. ọlọ́fin lóró tí wọ́n ń bọ̀ nílé yín. ọmọ ọjà rẹ̀ o. ọmọ àríjà sọ̀rọ̀ ìjàkadì kátàkìtì ní nílé yín. ọmọ ìjà rẹ̀ o. ọmọ alájà o. ọlọ́jọ́ ibi ìtò oníwàásẹ̀ púpọ̀ ọdún nílé ayé. onífọdún yìí ṣàṣemọ̀ lágbára ọlọ́run ọba wa pẹ́lẹ́ ayé wa lólẹ̀ ìpẹ́ nínú ọ̀la ńlá. ọmọ alájà ti sọjọ́ bí lónìí o. Samson o. òbẹ́ Samson ọmọ alájà ni mò ń ké sí onílò oníjẹ ní abẹ́ lọ́wọ́ ẹ̀ bọ́dún ẹ̀ ní bá dé ọlọ́dún dùn bọ́dún ẹ̀ ní bá dé ọlọ́dún mọ́mọ́dún rẹ̀ lọ́dún. bí oyin ṣe mọ̀ tẹ nínú afárá ejò la mọ̀ tẹ lápá gágá bí èkúkú ṣe mọ̀ tẹ láláre. òní ní sọjọ́ orí rẹ̀ wá ṣe púpọ̀ wọdún láyé. afẹ́fẹ́ òní fẹ́ kó dominú àgbọ̀nù dandan ni kò pẹ́yìn ayé. ọmọ aráyè onígbàrá ọwọ́ rẹ̀ dànù wo lágbára ọlọ́run ọba òkú ọdún. òkú ọdún kù yé dùn òkú àṣeyẹ tó ní òkú ọjọ́ bí tó ní happy birthday to you o. ọmọ alájà o. òbẹ́ Samson ọmọ alájà o. Obakemi Akéwì lè èmi ń jẹ́ èmi lọ́mọ sẹ́yìn oró ọmọ bẹ́ẹ̀ dí mọ́ pé èmi ní ikú lódò. èmi ní ikú lódò ọmọ tó òkú jẹ́ èmi ní ikú lódò ọmọ tá àlàyé sọ̀rọ̀ nínú ilé àwọn bàbá tó bí mi lọ́mọ. Obakemi Akéwì mo jíṣẹ́ wọn rán mi má ṣe gbàgbé pé Alájà Abímbọ́lá. ọmọ wọn nìbàdàn lé Olúyọ̀lé ọmọ àfi ìkarùn fọ́rí mu. ọmọ agbọ́ sásá ogun tí ò ní sọ ọmọ agbọ́yàyà ogun mọ́mọ́ ẹ̀yà. a kì í wáyé ká má làrùn kan lára ẹja gbọ́dọ̀ làrùn bàdàn o. má ṣe gbàgbé pé Alájà Abímbọ́lá ọ̀rẹ́ rẹ̀ lónìí wá mọ̀ kí ọkú ọdún lónìí wá mọ̀ pọ́n lé ó ní wá mọ̀ kí ọkú yé dúnkù àṣeyẹ tó o ní. happy birthday to you o. òbẹ́ Samson ọmọ alájà ti ń sọjọ́ bí lónìí o. mo kí ọ tọ̀wọ̀tọ̀wọ̀ lágbára ọlọ́run ọba onífẹ̀ẹ́ yìí sópin. ǹlẹ́ ọmọ àkúrẹ́ ọmọ olóyè mẹ́kún. òkú ọjọ́ bí tó o ní. Obakemi Akéwì lè èmi ń jẹ́ mo jíṣẹ́ wọn rán mi ó tún díjọ́ mi ọjọ́ ọ̀rẹ́.